Wakajeje inside life. Make you no go jam agbako. Because if you jam agbako, nobody go kako. Puff make a puff. Ọmọ le ló máa gbé já. Kó bẹ́ẹ̀ ná. Adéfálà, pàṣọ ti tó iṣẹ́ sí ìbà ó ti ń play gidi. Má fọ, Obi Cubana ti settle ẹ̀ nítorí pé owó APP la fi ń bọ́ọ̀lù. Dọ́là la fi gba crypto. Oji magnet tó ń gbé irin. Oji gbé mi máa mọ̀ ní. Mọ̀mẹ́, a ti lose guard. Adéfálà, ta ló ra gbó fún ẹ? Tó ní wíwí òṣòro. Rípà yìí tó lọ fọ́ọ̀mù the boss. Ṣèjọ́ mọ̀ sí wáyé láti kan lẹ́sẹ̀. Anybody wey check am. Ó máa ní issue. Adéfálà, ìyàmẹ́lì tó kọ máa fọ̀, òun náà ló kọjá pa o. Ìwọ má fọ. Iye wọn pé tó bá láwọn ya wèrè àwọn lẹ́wùkú tó lè gúngò. A máa fi yé wọn pọ́n yín lórí wa bíi ti lúdò. Nítorí pé ó jì tí ò ní ọtí. Làjọ olóṣèlú lè fi kọ́ bọ́dì. Àwọn gírò fẹ́ dùn. Igbákejì general mafia. Àwọn jọ́fà náà lè tẹ́ gbà náà. Ọmọ him be the most high. Nítorí pé ìjà wá ìjà ò sí. Always guiding. Ajé olóṣó ni wá o. Oji gbé wiri. Oji.